ọmọ inú mi ò dùn jọ̀ọ́, inú mi ò dùn rárá, mi ò get ara mi gan, mi mọ bó ṣe lè ṣàlàyé. Ọ̀gbẹ́ni kí ló ṣe ẹ́? Má máa sunkún ẹlẹ́yà níbí o, má sunkún ẹlẹ́yà níbí rárá. Má sọ fún mi pé ohun tí mò ń rò ló fẹ́ sọ fún mi o. What else ló rò pé mo máa sọ fún ẹ? Ohun tó ń rò náà ni man. Ó dáa, okay. Okay, jẹ́ kí n já sí kinní kan. Àwọn guys tá à ń bá ṣe deal yẹn wọn sure rárá, wọ́n dẹ̀ ti disappoint me, so mo sorry gan, kò sí nǹkan tí mo lè ṣe mẹ́. Ó dẹ̀ mọ̀ mí o, nobody mess with the Don and go scot free. Mi ò fowó mi báyàn ṣeré o. Má forí ọkárun mu, gbowó mi wá fún mi o. Kowope lorúkọ mi o. Mi ò wá ká bíríìjì ńlẹ̀ yìí o. Gbowó mi wá fún mi o.